Olóhùndé o olóhùn ti dé àgbààgbà amòye ẹ̀wò dí ọ̀rọ̀ o tàbá ní bẹ́jọ́ ṣẹ́gun la ó fi dáná rẹ̀ o ohun tí ó ṣẹlẹ̀ kò ní ṣe sọ o Olóhùndé. Olóhùndé o olóhùn ti dé àgbààgbà amòye ẹ̀wò dí ọ̀rọ̀ o tàbá ní bẹ́jọ́ ṣẹ́gun la ó fi dáná rẹ̀ o ohun tí ó ṣẹlẹ̀ kò ní ṣe sọ o Olóhùndé. Ìfúnwọ́ níbẹ̀ nínú adìyẹ táwọ̀ di ọmọ àgbààgbà ìlú ẹ tètè bọ́ bá wí ẹ tètè bọ́ bá wí kọ̀rọ̀ yìí má dàá pọ̀n o Olóhùndé. Ìfúnwọ́ níbẹ̀ nínú adìyẹ táwọ̀ di ọmọ àgbààgbà ìlú ẹ tètè bọ́ bá wí ẹ tètè bọ́ bá wí kọ̀rọ̀ yìí má dàá pọ̀n o Olóhùndé. Ẹ fi tọ́lá lọ mí pin ó ti gúnrégé níbo ni wàhálà ti ń bọ̀ ẹ wò dí ọ̀rọ̀ wo á ti ṣèyí sí kọ̀rọ̀ yìí má dàá pọ̀n o Olóhùndé. Ẹ fi tọ́lá lọ mí pin ó ti gúnrégé. Kábíyèsí. Omi dákun nbí o ti já wá tó lókù lọ́rùn ṣé kò sí orí adé ń bẹ̀ ni àbí kò sí àwọn ẹnìkan tó bọ̀wọ̀ fún. ẹ̀dùn bísí ẹ̀ ti já làálọ̀ yé ikọ́ ni oko lọ́rùn àìfónípéni àìfóníyànpénìyàn yé mara oko sábà ń tẹ́lá wọ̀lú ẹ̀dùn níbi ẹ̀ tí a lọ yẹ kò sí àgbààgbà kẹ́ ibẹ̀ gbòmí kò sóní ẹ̀kẹ́yẹ́ ń sáfù òde tó fún fìlà sílé ihò ikọ̀rọ̀ lẹ gbogbo ló ń lè dàbúlẹ̀ fẹ́ ihò ọ̀dẹ aláṣẹ ìkejì oṣù là ń fọ yìí. nígbà ẹni a wá tá a sì ti wá ẹ̀hún tẹ́ bàbá wa sọ ni ẹ bá wa sọ. mẹ́bí wọn ni mò ń bá sọ̀rọ̀ àwọn ta ni ń jẹ́ àwa. àwa ni àwa lẹ ránṣẹ́ sí a sì ti wá. Wòmí ìdí pàtàkì tí mi ránṣẹ́ sí ẹ ni wípé kí ni ẹni ẹlẹ́ni ṣe fún ẹ tó lọ bu ẹbu sínú gbọ̀nsẹ̀ rẹ̀ lóko tó fi dibi pé ẹni tọ̀hún jáde láyé. Kábíyèsí tó bá ṣe pé èèyàn ò ní ó ṣẹ̀ wá ni a sì dá sẹ̀rí àfọ̀. ọṣẹ yín ẹ̀yin mélòó. àwa. ẹ̀yin dùn apá ẹ̀dọ̀ tí ibi yóò ti á lọ yẹn ṣé pé máa pa àwọn oní ẹ̀yìn bẹ̀nẹ̀ yé ìlú náà ń fún gúrégédà. nígbà wọn ti fọ rí joyè láàfin mo ti mọ̀ pé bàálù ìjẹni. omi odindi balógun ló ń bá fọ yìí. balógun nìyẹn wọ ọ̀dà ìdí rèé tó fi mọ̀ pé àwa bá a bá dé ohun tá a fi ń ṣàlàyé àwa ń ṣàlàyé fún ọ ohun tá a fi ń já wa dé èmi ó ṣàlàyé fún ọ wò mí wò ìjọ ajá bá jẹ fún òkété ìjọ yìí náà ní ń ya wèrè ìjọ ajá bá sì jobi ní ń gbó kò jù báwọn lọ o àárín iná o wá bambi kábíyèsí sẹ ẹ fi ilé ó máa lọ kábíyèsí. wá kábíyèsí balógun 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 kábíyèsí o. kábíyèsí balógun balógun kábíyèsí mo rí iná mo rí sani ọ̀wá mú kó náà. ẹ̀gbọ́n mi a ti gbọ́ pé irú yín lóyún àmẹ́ńtẹ́ lóyún fún ó mà ṣe o irú ojú wo lẹ fẹ́ káwọn ọ̀rẹ́ mi fi máa wò mí nínú ìlú àti wípé ẹnu wo ni mo lè fi sọ fáwọn ọ̀rẹ́ mi wípé ẹ̀gbọ́n mi lóyún
kò mẹ́ni tó lóyún fún. Ọ̀rọ̀ yìí jẹ́dùn ọkàn fún mi. Ẹ̀gbọ́n mi, ẹ dá mi lóhùn. Òótọ́ ló sọ. Àríkẹ́, ta lẹni tó fún wọn lóyún? Bọ́ọ̀ bá lè ṣàlàyé fún gbogbo èèyàn, ó yẹ kó o lè ṣàlàyé fún èmi ọ̀rẹ́ rẹ̀. O ò sásì lókè mi lẹ́yìn ọ̀run, abọ́ tún lọ́rẹ̀ mi lẹ́yìn mi ni. Ọ̀rọ̀ ìsà lelelele títí ká wá mú ọ̀bẹ ká fi bùn. Kejì, kì í ṣe pé ẹ̀gbọ́n rẹ̀ á ṣàlàyé ọ̀rọ̀ yìí tíwọ náà á wá fi bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ ẹ̀gbọ́n rẹ̀ káàkiri inú àbá o. Ìyá Ọmọlára, ṣé tí àbílẹ̀ mi ò bá tiẹ̀ gbà mí gbọ́, ṣé kò yẹ tí wo tó jẹ́ ọ̀rẹ́ àti kékeré mi kò gbà mí gbọ́ ni? Ó mà ṣe o. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ sọ fún yín yìí, màá fẹ́ kẹ́ ẹ dì mọ́wọ́ kẹ́ ẹ sì ṣàyẹ̀wò lórí ẹ̀. Ṣàìdédé ni mo pàdé bàbá Olóhùndé, àbí báwọn náà ti ń porúkọ rẹ̀. Bàbá Olóhùndé náà ni. Ó bá mi sọ̀rọ̀, mo ní mi ò gbà, mo bu mo sì lálì rẹ̀. Lẹ́yìn rẹ̀ ìgbà tí mo délé mo sùn, mo sáré pé mo bẹ̀rẹ̀ sáwọn àlá kan ńlá, dìbí pa ń jinra wa lójú àlá. Mo bá wo ẹgbà mi irú kí leléyìí o. Ó jiyàn. Ó jì mí, ṣàìdédé lóyún bá yọ. Kẹ́, nǹkan tó báyìí ló pa mọ́ra, mo ti dáràn. Adúrú nǹkan tẹ́ bò mára ni. Mi ò bó mọ́ra, àìbò mọ́ra òun mo fi lọ sọ́dọ̀ àbúrò ìyá wa, ṣe báwọn náà fún mi ní kinní yìí tí mo fi mú sọ. Èèyàn burúkú ni bàbá yẹn ò dáa. Àwọn kinní yìí wọ́n ń ṣe, wọ́n fi ń báyàn lájọṣepọ̀ téèyàn á sì lóyún. Ẹ̀sìn rẹ̀ o. Ẹ fi tọ́lá lọ mí pin ó ti gúrégé. Níbo ni wàhálà ti bọ̀ ẹ wò dí ọ̀rọ̀ wo? A ti ṣèyí sí kọ̀rọ̀ yìí má dàá pọ̀n o. Ọ̀pẹ̀lẹ̀ngẹ̀ Olóhùndé yóò dà fún ọdún pọ̀. Omi ìlẹ̀ parọ́ fún ẹ. Gbàrà tó ti dásẹ̀ wọnú ìlú yìí báyìí. Òkìkí rẹ̀ kàn. Àbí ohun tí mò ń ṣe ò dáa. Ẹni bá pé bó ṣe é ṣe odùn mọ́ òun lọ, ẹni tó yóò tàkìtì yóò forí sọlẹ̀ yóò kú yányán. Mo ti ẹ̀ bí bàbá yẹn dá kó pé èyí tí mò ń ṣe. Omi Olóhùndé mo ní orin kan tí n fẹ́ kọ fún ọ. Olóhùndé mi gbòòrò tètè ó mi gbó ọ̀rẹ́ ó mi gbòòrò. Ara tí ọwọ́ wa ní. Bàbá olóyè. Balógun. Bàbá olóyè. Balógun. Bàbá olóyè. Balógun nù. Balógun nù. Ìbòlẹ̀ àárín lọ báyìí. Ẹ bá kábíyèsí yín sọ. Ṣeré lọ báyìí. Ẹ wo bàbá. Ẹ lọ. Máa kọjá lọ bàbá ní kábíyèsí ẹ máa lọ yọrù ẹ máa lọ. Ẹ jọ tán pẹ̀lú kábíyèsí yìí o. Olóògùn nù. Olóògùn nù. Balógun olóore. Mo rò pé Balógun ló wájà mú. Akọ ajá ni ilé ìyá àbọ̀ ajá. Balógun lùnù. Yóò ṣe bá kúnnù wo. Kò sẹ́rọ̀ fún un. Mo rò pé Balógun nínú ìlú inú. Balógun nù ibi tó bára rẹ̀. Ní kábíyèsí máa ń rán lọ tán máa ń lọ jagun nínú ìlú yìí. Níwájú àwa. Ọba wa nínú ìlú yà. Kí ni o tó ṣe níwájú tíá? Kò sí. Níwájú àwa. Kò lè ṣe nǹkan kan. Ńgbà ọba yín tó ránṣẹ́ sáwà tá a dá ààfin abèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ohun tó rí lọ́bẹ̀ tó wàrú ọwọ́. Ó sì pé bóun ṣe fẹ́ rí abá ní àwa o àìsàn ní àrífín o abá ní Balógun wọn kó máa jagun pẹ̀lú ajá. Iṣẹ́ àkàndùnú bí ó ṣe bá kùnù. Àkàndùn ló ń bọ́ ba lọ́wọ́ ń gbà ó fi wà rọ. kí ni tẹ́ tún fẹ́ lù yìí ná. Sórí nǹkan tó wù mí pé ká ṣe ó yẹ ká lọ òde ọ̀tún ni ká lọ gbalẹ̀ rẹ̀ kọjá ọ̀tún lágídí pọ̀. Ọ̀tún tó ti sálẹ̀. Ó ti lọ. Ìyálóde gan di họ. Lágọ́rí lọ́dún. Ìyálóde. Kábíyèsí. Èmi ló dé tó tún yọ ẹ̀kẹ́ tó ń yọ òun káàkiri kí ló dé. Kábíyèsí. Wúrà ọ̀la. Oyè làgbà wò ó. Kábíyèsí ẹ̀ fura láàfin.
Efura bíi ti bó o. ṣé ẹ wò yálé mi dáadáa ni. Kí ló ṣe ìyálé rẹ? kábíyèsí ẹ wo lórí àgbà dáadáa. mo ye bójú tí mo ní náà mo fi ń wò. ẹ sì rí nǹkan kan lára wọn. pínrín. kábíyèsí ìyálé mi ti fẹ́ra. kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. ṣé màá wá parọ́ fún yín ni. ṣé bóbìnrin lèmi wọn. ìyẹ̀wù yìí náà la sì jọ ń gbé a sì ń ríra wa lójoojúmọ́. ewu olórí ti fẹ́ra kù. gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. ibi dùn. ìwọ dìde ọmọ rẹ. ọ̀jẹ̀ sọ́ba. ibi dùn. kábíyèsí o. kábíyèsí o. lẹ́. kábíyèsí. ayaba. ìmọ̀dó ọmọ ẹlẹ́rìí wọn sà. ọmọ ọgbọ́n ẹnìkan ṣòro àmọ̀ràn ẹnìkan ò jọ́bọ̀ àmọ̀ràn tẹ́nìkan ṣọ́gbà orí asán lọ́jà sí. ẹ ṣeun kábíyèsí. ojú rẹ̀ ń dán o ẹ̀kẹ́ rẹ̀ lórí rọ́tọ́rọ́tọ́ báyìí. ọláyé náà ní kábíyèsí. ó fi jẹ́ wípé ọba ń tọ́jú rẹ̀. bẹ́ẹ̀ni. dákun aya mi ìgbà wo ló ti rí nǹkan àlejò rẹ kẹ́yìn. kábíyèsí mo rí nǹkan àlejò mi kábíyèsí. ìbídùn sọmọ wípé aṣọ nǹkan àlejò yín tẹ́ ẹ máa ń ṣeun mọ́mọ́ bí ẹ̀ ń fi sí láti bí òṣùpá méjì aṣọ òun sì ń bẹ lókè bọ́ọ̀ bá ti rí nǹkan àlejò rẹ ni wọ́n ti faṣọ òun kò ń bẹ̀. kábíyèsí mo pààrọ̀ aṣọ ní ìyẹ̀wù ni mo máa ń faṣọ sí nísìn. ìbídùn. kábíyèsí o kábíyèsí. ó ṣe kí ni ó pààrọ̀ aṣọ nǹkan àlejò rẹ láì wí fún mi. wọ́n mi ìbídùn jọ sọ fún mi ṣé lóòótọ́ ni pé o ti fẹ́ra kù. kábíyèsí ń fẹ́ra kù ń ṣe fẹ́ra kù kábíyèsí. ìbídùn. kábíyèsí o. èmi ni wọ́n yín sébè tó yín sí gbòòrò. ìbídùn. kábíyèsí o. ṣé lóòótọ́ ni pé o fẹ́ra kù. kábíyèsí. ìgbà wo ni mo ti wọnú nǹkan bí rẹ kẹ́yìn. ti wọnú nǹkan bí mi ó ti ṣe díẹ̀ náà kábíyèsí. oníbolo ti wá rí yàrá tó ń fẹ́ kàn. kábíyèsí ń ṣàlàyé kì í ṣe pé mo fún bẹ́ẹ̀ lóyún kábíyèsí ń lóyún ara mi tí ń rí náà kì í ṣe pé ó wù èmi náà kábíyèsí kì í ṣe pé ó wù mí ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ o kábíyèsí ìgbà tí mo wà ń kékeré ìyá mi á jẹ́ kó máa yé mi pé mo ní ọkọ ọ̀run ẹ wá rí o kábíyèsí bí n bá sùn lórun màá máa rí ènìyàn á máa gbá mi látẹ̀yìn á máa gbá mi látẹ̀yìn wọn náà nǹkan tọkọ mi kábíyèsí nǹkan tọkọ mi ń ṣe lẹ́nìkan ń ṣe lójú oorun yóò tán. kẹ́ni pé ọkọ ọ̀run ló bá wọn lájọṣepọ̀ tó fi fẹ́ra kù. bẹ́ẹ̀ ni ọkọ ọ̀run ni kábíyèsí. ọkọ ọ̀run. bẹ́ẹ̀. ọmọ àlè ni ọ́ ọmọ lẹ́lẹ̀ sí ni ọ́ tí wọn kì í tẹ́ni fún. ẹ̀yin alálẹ̀ mo dúpẹ́ o àṣebílẹ̀ kan bá tùrò ọmọ àlè bẹ̀ ni ètí ìdàgbà. wò mí bí mo ṣe ń wò ẹ́ yìí ní wàrà ṣẹṣà àtẹ̀yí tó wíwo àtẹ̀yí tó fúyẹ́ inú ẹ̀rù ẹ̀ mọ̀ gbọ́dọ̀ rí kàn mọ́. tèmi bá mi pọ kábíyèsí ṣàánú. báyọ̀ mi sọ. kábíyèsí o kábíyèsí kábíyèsí o. imú mọ̀ níkà o kò jẹ́ àríkùn àṣebi ìbídùn. ẹ wò wúrà ọlá sì sọ fún mi ó sọ fún mi àṣé lóòótọ́ ni. omi àgbàlagbà tí ń sáré inú ẹ̀ kan bí ọba lé nǹkan lè ọ̀rọ̀ nípa ọmọ tí wọ́n ń pè lÓLOHUNDE yìí ọkàn mi ò balẹ̀ ìlú ń dàrú mọ́ mi lórí tí ò sì yẹ orí bẹ́ẹ̀ ọmọ tí wọ́n ń pè lÓLOHUNDE yìí ni o kò jẹ́ ń fẹ̀dọ̀ lórí òróòró kò fi mí lọ́kàn balẹ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ mọ̀lẹ́bí wọn táwọn ìdílé wọn tí wọ́n mú wá bá mi torí pé wọ́n ń jà mú ní kí tó bá jẹ́ báwọn ẹ jẹ́ kí ilẹ̀ ń sì wà lákàtà ọba náà ká ṣèwádìí ká mẹni tó nílẹ̀ bí bàbá tiẹ̀ lónìí ni bó sì já wọn mọ̀lẹ́bí ni èyí tí wọ́n padà rí tó jọ lójú ni wípé ó gbà mí láyà ẹmbásì ti gba ìyàwó èèyàn ó fẹ́ pààyàn ni olórí àgbàlọ́mọ yìí fún lóyún ọ̀gbọ́n gbogbo ọ̀nà ni mo ti wá gbà pátápátá ọmọ yìí ó lè fìlúlẹ̀ àbíkọ́ jásẹ̀ ṣùgbọ́n gbogbo gbìyànjú mi pátápátá pàbó ní jásí wọ̀mí báwo la ṣe ṣe ọ̀rọ̀ ìgbà téèyàn mẹ́ta ó fi tó méjì méjì wọ́n fẹ́ kọ́ ràn mí lọ́wọ́. kábíyèsí
olúwa mi yọ yẹ yín kò ní yẹ lẹ ọ̀rọ̀ Olóhùndé àìpó sùyàn ni ọ̀rọ̀ rẹ̀ fẹ́ sú mi àmọ́ lágbára àwọn onílẹ̀ kò ní sú mi ẹ wò mí mo ti ṣe àwọn ìwádìí lóríṣiríṣi lọ́wọ́ àwọn onílẹ̀ wọ́n sì ti fi ọ̀nà kan hàn mí òun ló jẹ́ kí n mọ̀ wípé ọká ò kí ń jọkà ọ̀nà kọ̀rọ̀kọ̀rọ̀ báyìí lọ́kà ó gbàdénú ọká ọ̀nà kọ̀rọ̀kọ̀rọ̀ náà lásìgbà mú Olóhùndé. ọ̀ka rẹ̀ síyàwó. ẹ̀yin kábíyèsí ẹ̀yin eré ké sí àwọn ọ̀dọ́ ìlú tàbí àwọn ẹ̀ṣọ́ ọba ẹnìkan mọ̀ ṣọ́ láàárọ̀ ni o lọ́sàn-án ni o àṣálẹ́ ni o níbi tó bá rí tó bá lè lóṣooṣì lọ́ba ilé ìgbọ̀nsẹ̀ síbẹ̀ pẹ́rẹ́ ìgbọ̀nsẹ̀ ńlá kọ́ má kó wá lé mi o wọn ò sì ní kó wá sáàfin ọ̀rọ̀ mi ò yé yín ojúde rẹ̀ gángan tàbí ìkùlé rẹ̀ ibi tí ó ti fojú gan ní rẹ̀ ibẹ̀ ni kò rèé dà sí lọ́ba tán. bí n bá gbọ́ iye aládùn ọlọ́gbọ́n la fi ń kojú ọgbọ́n ìmọ̀ la sì fi ń kojú mọ̀ adìyẹ tó bá fọ́ lójú inú òkun la ti ń tà mo ti gbọ́ iye ló sì bí ó ṣe wí. Sìkàtà inú rẹ̀ dùn orí rẹ̀ ó sì kàn kí. nǹkan ní í ṣẹlẹ̀ inú sì ń bí mi torí kí mo ṣe fún yín lówó tẹ́ fi ń ra ta tẹ́ fi ń rètù àtàkàyà. bàbá torí ká máa lò ó ni. Sìkàtà ọmọ burúkú kan ló fẹ́ máa gùn mí gàràgàrà láàrin ìlú yìí Olóhùndé àbí kí wọ́n ti ń porúkọ rẹ̀. Olóhùndé. wọn ò fẹ́ kọ́ ṣẹ̀ mí mọ́ wọn ò fẹ́ kọ́ máa bá mi gbérí èpè yìí mọ́ ọgbọ́ gbogbo bíkíbi tẹ́ ẹ bá ti rí Olóhùndé bíbọn ò bá ràn án ẹ jẹ́ kó ń dè ó mú un ogún rẹ̀ ọmọ fẹ́ rí bẹ́ẹ̀ ni. kábíyèsí ẹran ló fòfò mi ń sẹ́ni ó jẹ dá èyí tẹ́ ẹran mi yìí ti dé ṣíṣe Olóhùndé ó kú. èmi mọ wí bẹ́ẹ̀ mi ò kò jà tí ń tẹnu mọ́jọ àfiyèsí. mo jẹ́rìí rẹ̀. ẹnì sónú yẹ̀ wò Olóhùndé ó kú. lọ́ba tán. ọ̀tán Olóhùndé ti kú. ọ̀pẹ̀lẹ́ngẹ́ tá a ní kó tètè wá ká lọ bí tá a lọ ńlá rí i. ló lè boko ẹmu lọ nísìnyí. Olóhùndé. ha yàrá yìí ló wà. ọ̀pẹ̀lẹ́ngẹ́. ha ogun ti wọ̀lú o kábíyèsí ni o ó ti rán ìkan nínú àwọn ẹ̀ṣọ́ rẹ̀ tí máa ń pààyàn kiri o Sìkàtà ó ní ká jẹ gbogbo ilé rẹ̀ run ó ní ká pa ọ́ fọ̀nà fòṣù ká pa ọ́ ká jẹ gbogbo ilé rẹ̀ run ó yá kó síra báyìí kó já màsá lọ ọ̀nà sálẹ̀ odò ni wọ́n gbà ni mo mọ́nà òkè mo ní kí n sáré wá bá ọ kó já mọ̀ lọ. ta ni ó sá lọ. kábíyèsí ìbò wọmi kábíyèsí ránṣẹ́ sáwa pé kí wọ́n wá bá wa jà kí wọ́n pa wá a lè sá lọ fún wọn wọmi kí gbogbo ìlú yà àti kábíyèsí bá parapọ̀ wọn ò tí ì tó ìkànnà ẹ̀kẹ́ ọkàn àwa. àwa tí ẹ wá Olóhùndé ká tó wí ká tó sọ ó mọ̀ pé àwa ó mẹ́rin tí mo sọ pé wọ́n rán bọ̀ ni. dání. Sìkàtà ọ̀rọ̀ rẹ̀ dàbí iná ni kí n máa jẹ́ ibi kan kú. kó kúrò ní Sìkàtà kó jẹ́ Sìkà paríparí tó bá fẹ́ dojú ìjà kọ àwa yóò kan àbùkù. alẹ́ ni tí ń la gbogbo táwọn tí ń lẹ gbogbo lẹ́kùnlé àwa. ẹ wo o ìṣe dìjàre o jẹ́jẹ́ làwa jókòó lé tíá tí wọ́n tún rán ni wá pé kí wọ́n máa wá dá mi sí wa lára. Olóhùndé èmi Sìkàtà lórí lẹ́yìn. bàbá rí ẹ kọ́ lórí o. ẹ wò mí ohun tí ń jẹ́ kẹ́dì ẹ su tí ìjẹ́ kẹ́dì ẹ tọ̀ ní ni wọ́n fi hàn yín. ṣé ni wọ kò sí tó ṣe. ọ̀dà. àníkù ni. ṣẹ̀bẹ́ rí nǹkan ẹ wọ́n yá sẹ́ pa wà burú ọ̀dà ń bọ̀ ọ̀pá kan péjọ òníbọ̀ àbúké ó pa torótoró. ó pa yóò pa ó ti yèjì ilé ìwọ. àwa ọtí tó ṣe. àìfàjẹ̀gbọ̀n. àwa ogun pọ̀ àwa. ọjọ́ olóró múná múgi ọjọ́ olóró tàn múlẹ̀ ilẹ̀ ní kítíkítí ilẹ̀ ẹnìkan yìí dìbàrà lókun. ọṣẹ ìtura o
ọ̀sẹ̀ ìtura mọ̀ pé ọ̀sẹ̀ ìtura ò ní wí jẹ kó lọ́sẹ̀ kọ́kẹ́lẹ́wé náà ń jọ́ mi wà lọ́mọdé tó gbèsè ilé ògbà ọ̀nà ògbà nìkéré àràgbà ewé kẹlògún bá gbà ìkẹlògún mọ̀ náà wù òjijì là gbọ́ párọ́ òjijì là fọwọ́ ọjọ́ ògiri ṣàkóbá fojú kẹlẹ́ ayé ìjọ náà ní sẹpẹ̀ náà ń bò ó yá ilé bẹ́ẹ̀. ìwọ náà máa jà raburabu. ó sọ̀rọ̀ ayé yín. ó gbìyànjú ajé ó sọ ọkùnrin o. ṣèkàtà àbẹ́mì ni wọ́n ń pè wọ́n. ṣèkàtà èmi ṣèkàtà mojú lẹ kọ́kọ́ bí wọ́n lẹ́ni ni iṣẹ́ àlàpàbọ̀. kó o sì máa wò ó àwa ò fẹ́ pa o ṣùgbọ́n fúnra rẹ ló wá àwa wálé tó wá kọjá àyè rẹ àwa ó sì dá sẹ̀ríà fún un. sórí kí n ti ń bẹ lọ́wọ́ rẹ hùn. ògùn àlèrè yẹn kan bí ọgbẹ́ òdìmùdìmù onílé kàndùkàndù òde ọ̀run ọ̀làsán lè fi mọ̀ kí mọ̀ bóra òdòmí lè fẹ̀jẹ̀ wẹ̀ ibi tẹ́ ẹ wọ àwọn ìṣẹ̀lẹ̀ yìí ọ̀ya ẹ kúrò bẹ́ẹ̀. ẹ dúró mi tó wà ọ̀ya yí padà jẹ́ ìyẹn padà yá kọ́ ọdún sí wọn má ti dùn mò ń bọ̀ náà mo fẹ́ kọ́kọ́ wúrọ̀ agbára tó wà lára. òkú ní kọ́lé náà àgbàdo ní kọ́lé ẹ̀jẹ̀ àwọn ìyá mi ní fowó àpáta kọ́lé omi ní wọlé ẹja apàjùbà ní báyìí jọbẹ gbogbo dàdú olùgbòǹgì ò àjẹnàlúfẹ̀ ọkùnrin rere tí ń wọ́ bí omi ọkùnrin àjà àti rere tí ń wọ́ tolúfọ̀ lẹ́yìn bẹ́ẹ̀ lórí fẹ́fẹ́ ẹgún sùkú jọbẹ. ẹ ti kó mi ìjà kaná Olóhùndé Ògúnyá wéré pé onídìíkan àgbà mú o Olóhùndé yọ lókèrè ẹ̀yìn ọ̀tá ẹ̀ sá lọ. ayé ìbọn yìí máa padà bọ̀ lẹ̀ yá máa bọ̀ bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ dùn yá máa bọ̀ bẹ́ẹ̀. yọ̀rọ̀ láti kọ gbígbóná ló wà ọmọ pa àwa kò lọ sókè ní ẹ̀yà wà kúrò bẹ́ẹ̀ náà ọ̀yà kúrò bẹ́ẹ̀ ẹ̀yà lẹ́kọ̀ọ́ irinṣẹ́ ogun tún lẹ́kọ̀ọ́. àwọn wà ń bí a ti pàdé fún ọ pé kí n gbàgbọ́ lọ́wọ́ ń kàn wọ́n yìnbọn fún ọ káw. ṣé mo lè fìbọn dán. ọ̀fẹ́ pa àwa. àwa ò lè kú. ọ̀pẹ̀lẹ́ngẹ́. Olóhùndé. Arọ́lágbadé ó kan àbùkù bẹ́ẹ̀ yẹn bá jó dídí màlúù ó mà dópin ẹran jíjẹ nù. ó ṣe tán nù. Arọ́lágbadé ó ti jẹ́ dídí màlúù báyìí ó ti dópin ẹran jíjẹ ìwọ ránṣẹ́ sí àwa ńlé pé káwọn ọmọ ogun rẹ̀ wá ṣe kíni kí wọ́n wá gbé àwa mẹ́tàlá rẹ̀ ò tó bẹ́ẹ̀. àfiyèsí o Sìkàtàn. àfiyèsí Sìkàtàn. kábíyèsí o. òkùnkùn mẹ́kí ọmọ ajé mu tábà oògùn ọmọ ajé kolówó òkú tantan mo jẹ́rìí rẹ̀ mo mọ̀ wípé ibi tí mo rán ẹ lọ́hùn iṣẹ́ ti ṣe nù. kábíyèsí iṣẹ́ ò ṣe o. kí ló wí. òjò péégún lóde òde ọ̀dà ẹ wò mí àfiyèsí òòṣà òkè nìkan ló mọ ibi tí olórí burúkú Olóhùndé ibi tó ti rágbára ti ń lò kábíyèsí kò mọ̀ mú lérè ńgbà tá a délé rẹ̀ bó ìjókòó ti ń wò rẹ̀ mo ní káwọn ọmọ ya bò mo dáná ètò fún ọ̀tá ojókòó ń ranjú ń pajú ni èmi náà tún pa kété mo múra àjà mo kọ́ lù ú ọ̀dà ló bí ṣe ń wò rẹ̀ ńgbà mo ní kí n nàbọn sí ìmọ̀ tó àwọn ìbọn méjì wọ́n kàn ti ẹ̀ pòórá kò lọ́wọ́ mi ni mo ń wọ ẹnu ìbọn lókè báwọn ìbọn yìí ṣe dojúkọ mẹ́nu máa ń ìjà fà á léwu mo ní káwọn ọmọ ìfọ aṣọkọ àfiyèsí méjì ló fa agbọ́tánú wọn ń bẹ lẹ́yìn kùlé Olóhùndé ò ṣe é pa ọ. bí àlejò bá wọ̀lú tó bá mọ sàárè àfọ́jú a jẹ́ wípé ó ní ọwọ́ onílé inú ni. àfiyèsí fún ọ̀rọ̀ tẹ́ ẹ sọ̀hún ẹ̀yìn ọ̀tún àti òsì tí wọ́n bá ti ń sọ̀ láàfin fatafata bí kán mọ̀ ọ̀rànjú bí olójú kan ti ń ṣènáwó òun àwọn ń wò pé ọ̀rọ̀ wọn. Sìkàtàn ẹni mo fura sí jù láàrin wọn olóyè ọ̀tún gan ni torí ó ti tó bí ijọ́ méjì mẹ́ta tá a láǹfààní àti rí i láàfin bí òun gan mo fura sí. wòmí wọ́n ní bí ọmọdé bá jágbọ́n kúkú àwọn àgbà sì máa jágbọ́n àtẹ̀sín ó kù nìbọn ró ọ̀gbọ́n súnmọ́ mímí tí rẹ wá etí rẹ mélòó. Sìkàtàn sórí ọgbọ́n tá a dà ní wípé sọmọ yìí pé ijó òní ilẹ̀ nìkan wá ló ní Olóhùndé àbí kí wọ́n ti ń porúkọ rẹ̀ ó bu ẹbu sínú gbọ̀nsẹ̀ nìkan tẹ́ńtọ̀hún ti ṣe bẹ́ẹ̀ tó gbọ̀rún alákẹ́sí lọ
ọgbọ́n tá a wà dànù bẹ́ẹ̀ mọ bí ń gbé nísàlẹ̀ odò. ọ̀kàrí ẹ mọ̀ ṣọ́ lọ́tún ṣọ́ lọ́sì gbogbo ìgbà tó bá ti gbọ̀nsẹ̀ báyìí ẹ̀yìn ẹ̀ka tí ẹ lọ kó ìgbọ̀nsẹ̀ yẹn ni ẹ má fọwọ́ kó o ewé ìjáwé bura ni ẹja kẹ́ fi kó ìgbọ̀nsẹ̀ ọ̀hún kẹ́sì kó lọ sí ojú ọ̀nà ilé rẹ̀ ńgbà ọba ti bu nǹkan sí yóò ṣe bí ẹni ẹlẹ́ni lọ́gbọ̀nsẹ̀ ẹ̀bẹ̀ ni ọwọ́ bá a nù ìgbà tó bá sì bẹ̀rẹ̀ sí ní pọ̀ kàkà á kú sọmi kò ságbára fún un mọ́ ẹ̀yìn máa ẹ wà nítòsí ẹ kàn ti ẹ̀kan náà lólè rẹ̀ ni ká dáná sun ẹ dáná sun ni gbogbo rẹ̀ ọba jóná ẹ ọba jóná ọgbọ́n ọgbọ́n ìtàn láyé ká wa lọ sọ̀rọ̀ kò sì jẹ́rìí rẹ̀ kò ṣe bí iṣẹ́ ọgbọ́n kí wàrà ń ṣiṣẹ́. ó dáa kéèyàn ní onílàákàyè lọ́ba o káláwọn ọba àgbègbè kéréje náà jọba wa ọkàn tẹ̀ mọ́ para wa ni ewúrẹ́ ọgbọ́n bàǹtàbàǹtà tí ọba mọ̀ Olóhùndé ikú pa ọ́. Hallelujah o, hallelujah o. Bẹ́ẹ̀ wá jí ọ̀rẹ́ mi, tẹ́ ẹ̀ bínú. A bínú pọ̀ jù. Èmi ní sí ọ́tà fi yọ ní ìsìn ní àná. Ẹ mọ̀ bínú, òjò tó rọ̀ ni ò jẹ́ kẹ́ rí mi ní ìsìn lánàá. Tí n bá ti bọ́ sínú òjò báyìí, orí mọ́ ń fọ́ mi. Mo mọ̀ pé nǹkan tí wọ́n sọ náà nìyẹn, òjò tó wọ̀ lánàá ni ò jẹ́ kí wọ́n wá sí ìsìn. Ara bàbá ọ̀yà ẹ̀kọ́ wọlé ewé ń jáde. Fílẹ̀ ò jèrè. Ó ti ẹ̀dùn mi tó wá sí ìsìn lánàá. Ìyanu ńlá kan ṣẹlẹ̀ ní ìsìn. Àmọ́ o kókó ọ̀rọ̀ mi ni pé gbìyànjú kó wá sí ìṣòro ní àṣálẹ́ yìí. Tó bá ti yá sí ẹ tún ní orí ń fọyín ẹ̀dọ̀ ń dùn yìí. Mo ti gbọ́ ẹ má bínú àjọ lọ sí ìsìn ní àṣálẹ́ yìí. Ẹ jẹ́ á wọlé ẹ̀ sá jẹun. Á jẹun. Ẹ jẹ́ á wọlé. Yóò tó. Àdúrà mi sọ́lúwa nígbà gbogbo ní pé ká yípadà burúkú kó má ṣe dé bá mi
gbé ọwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù kó gbóná tó ìṣẹ̀dá mi o. àwọn ò tún lè lé ìlú ẹ tún ní jẹ́ àsùn lóru yìí ẹ báyé ìjẹni ká tún jẹun ká tá nara tá sùn lálẹ́ ẹ tún máa pariwo ṣé ẹ báyé ìjẹni ẹ wò èmi ò ní fẹ́ yín lẹ̀ o tí n bá fi yín lẹ̀ ẹ báyé ìjẹ o ẹ báyé ìjẹ o kí ló dé ṣẹ́ẹ̀sì náà ló nágbára tóun lẹ́ẹ̀tún ní já sùn lóru gànjọ́ tá a tún sùn tá a nara tá a ti ṣiṣẹ́ tó pọ̀ tó yẹ ká sùn ẹ tún máa gba ògbó káàkiri ọ̀dà mo mọ ohun tí ń ṣe fún yín mo mọ ohun tí ń ṣe mò ń bọ̀ wá o. ẹ̀yin ará bíyẹ̀ ẹ̀ ní gbọ́ lóru gànjọ́ tó yẹ kí n sùn ẹ bàálù yìí jẹ́ bọ́yàn lórí ni ọ̀dà mò ń bọ̀ ọmọ ohun tó yẹ yín. ìfúnwo níbẹ̀ nínú adìyẹ táwọn di ọmọ àgbààgbà ìlú ẹ tètè bọ́ba wí ẹ tètè bọ́ba wí kọ̀rọ̀ yìí má dàá pọ̀. látijọ́ tí olóyè ọ̀tún ti kó láàfin ní orí ma lẹ́yìn balógun àtàṣípa àfàwọn olórí mi tí mò ń rí tí mò ń bá ṣeré mo ti wá gbàgbé ìyálóde náà òun náà ti lọ ẹ̀yin alálẹ̀ wọ́n wọ́n jẹ́ kí ìlú yìí ó tún mọ́ mi lórí o báwo ló gbé yìí lọ yìí o. ta ni ẹ. Arọ́lágbadé. ń bọ́ ló gbà wọlé. irú ìbéèrè àgọ́ wo ni. Olóhùndé àbí kí wọ́n ti ń pè ọ́ ìwọ àrè lásán láàrin ìlú yìí. wò mí gọ̀ǹgọ̀ rẹ ti ń káwùsà ti ń ká kòkó ó ti wá kọlu di ẹ̀yìn báyìí ó dẹdẹ kó kàbùkù. Arọ́lágbadé ǹjẹ́ o tiẹ̀ mọ̀ mí. ǹjẹ́ mo tiẹ̀ mọ̀ ẹ́ ìwọ Olóhùndé tó ṣeré gbèrègbè ìwọ àti kí wọ́n ti ń pọ̀ mọ́hun ọ̀pẹ́lẹ́ngẹ́ tẹ̀jọ́ kóra yín bá mi láàfin bí tí mo ní kí wọ́n lọ wàyè fún ẹ ọ̀wá fẹ́ sọ̀rọ̀ rẹ dọ́mọ nílùú mọ́ mi lọ́wọ́ ọ̀láyé àpọ̀. ǹjẹ́ o mọ Kúdóró ọmọ wọn lé aláṣẹ là. Kúdóró náà rè é n ò kú. ìwọ ni Kúdóró. bẹ́ẹ̀ ni. ìlú yìí túmọ̀ mi lórí kó. kò tí ì tú o. Kúdóró ìwọ ni. èmi ni. abájọ ara ń fún mi náà Olóhùndé kò yé mi. ọ ti ń yé ẹ báyìí. mi náà kọ. wo mi irú ìwọ yìí ìwọ ọ̀ka yẹn yóò bá yìí jẹ́ ọba yìí ọba tí ń dojú tọ́ báyìí ọba táyì jírí ọba táyì jí kò yìí tó múlù tó ṣe torí owó torí oúnjẹ ojú kòkòrò wọ̀nbílíkì wọ̀nbíyà oníjẹkújẹ afẹnulọ́lẹ̀ bí igún tó mú gbogbo òdílé kan tó parun nítorí ogún ológun tó wọ́wọ́ kàkà máa yà mọ́ ìwọ àtàwọn olórí rẹ̀ jọ jìyà yìí wò mí bẹ́ẹ̀ nìkan bá ń bẹ nírú ipò yìí tó bá farawéwọ̀ yóò kàn ló àbùkù tó kàn yìí nínú ìtọ́ wo sọ fún gbogbo òlù pátápátá ìjókòó tó jókòó sínú ilé yìí ò rán o bọ́ síta láàrin ìlú kó o pe gbogbo lóyè àtàwọn aráàlú jọ pátá gbogbo ohun tó gbé láyé ṣe níwà àbàjẹ́ kó o kà fún wọn àìjẹ́ bẹ́ẹ̀ n ó fìmú rẹ fọ́ fèrè. ṣìwá wo ẹjọ́ èmi náà kọ́ o ojú ẹlẹ́dàá rẹ tó o Kúdóró dákò pàmílẹ̀ má pàmí ta àbúrò bàbá rẹ Àlàmú lọ́wọ́ bá mi ń bì òun ló ní nígbà tí wọ́n pín ogún fáwọn oko kòkó ni wọ́n pín fún àwọn tí ń so èso rere ń gbà wọn pé àwọn ọ̀pẹ kan bẹ́ẹ̀ tó wà kéékèèké ni wọ́n ní kí wọ́n pín fún bàbá rẹ ṣùgbọ́n ìgbà tí àwọn ọ̀pẹ náà bẹ̀ sí dàgbà tó bẹ̀ sí ní so ẹyin bọ̀kùà ojú tàwọn wá wọ̀ ọ́ lòun ṣe wá bá mi pé kí n gbé ẹsẹ̀ lé kí oko náà àwọn nǹkan tí ń bá ń jáde ńbẹ̀ kó lè jẹ́ àǹfààní àwa méjèèjì ṣùgbọ́n wá wo mo ti gbèjà rẹ o. kábíyèsí yẹ ni sórí ńgbà kọ́kọ́ gbé ọ̀rọ̀ ilẹ̀ mọ̀lẹ́bí yín wá ibi wọn pé fún bàbá Kúdóró òun èmi ò mọ̀ pé ọ̀pẹ òun ọ̀ padà bẹ̀ sí èso rẹ báyìí ìgbà táwọn ẹ̀ṣọ́ ń lọ sóko tí wọ́n ń lọ ọkọ ẹ̀yìn lọ́tún lọ́sì tí wọ́n ń lọ ọjà amówódání àti ìpínlẹ̀ tí wọ́n ń lọ ta ọ̀pọ̀lọpọ̀ owó ni wọ́n ń kó wá ọ̀gbọ́ sórí àwọn ẹran tí ń bẹ wájú mi yìí ìbídùn ló ṣe é mọ́nà ìbídùn. bẹ́ẹ̀ ni bàbá èmi mo ṣe. olórí
wọ́ kọ̀tọ́ sórí jíjẹ mímu yìí o bọ́ọ̀ bá jẹ tọ́ ọ bá mú bù ṣe wọn ó pè kí olórí àgbà owó tí mo pèsè ilẹ̀ fún ẹ wọn di kò gbé e fún un. kábíyèsí o àwọn ẹbí aláṣẹ là bọ́bá náà wọ́n jágbọ́n kúkú àwa náà sì jágbọ́n ṣíṣì. kábíyèsí o. kábíyèsí kẹ́ ẹ pẹ́ fún wa kẹ́mi ogun ọ̀rọ̀ tí mo wá bá yín lálẹ́ yìí fún ọ̀rọ̀ yìí le gẹ́gẹ́ bí àjọmọ̀ ọ̀rọ̀ tó ń bẹ láàrin èmi àti yín lórí ilẹ̀ bàbá Kúdóró tí ẹ gbẹ́sẹ̀ lé tó sì jẹ́ yí pé kẹ́ ẹ jẹ́ kémi náà jẹ́ ń bẹ̀ ni kábíyèsí nǹkan burúkú tí ń tẹ̀yìn ọ̀rọ̀ yìí lọ o. Àlàmú ọ̀hún sọ fún mi pé mi ò gbọ́n nù. kábíyèsí mi ò sọ pé ẹ̀gbọ́n kò jẹ́ jáde lẹ́nu ìmí Àlàmú àmọ́ mo ní kí n dóko kí n kọ ẹ̀yìn bẹ́ẹ̀ ni mo rí àwọn ẹ̀ṣọ́ yín kábíyèsí wọ́n wọ́ mi lẹ̀ wọ́n sọ ohun tí ò dáa fún mi kò dáa ìbànújẹ́ mo bá kúrò lóko ìdí ìhun mo fi ní kí n wá sọ́dọ̀ yín pé ọ̀rọ̀ tó yẹ ká sọ lálẹ́ a gbọ́dọ̀ fọ̀ sọ́sọ́. Àlàmú tí kò jù báwọn lọ. kò jù bẹ́ẹ̀ lọ. Àlàmú wòmí oòrùn ló ní iṣẹ́ òṣùpá ló léré òjò ló ní ká sùn ká nara gbogbo nǹkan báyìí lọ lásìkò tiẹ̀ àsìkò kan dénú o sì wá rí i pé kò yẹ kó rí bẹ́ẹ̀ àfi kó wọn wá bá mi. bẹ́ẹ̀ni. ọ̀wá ní bí ojú kan bá ń ṣe pé èèyàn yọ téèyàn fi kàn án. bẹ́ẹ̀ni kábíyèsí. ọ̀ka ìláyọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà ni ọ́. ẹ ní bínú ni kábíyèsí. èmi ò bínú. ẹ má ní mo pòwé wájú yín. Àlàmú. kábíyèsí. èèyàn mi ní ẹ ọ̀rẹ́ àtàtà tí mo ní mọ̀ ọ̀rẹ́ òdodo ni ẹ inú mi sì dùn ara mi sì yá sórí bó ṣe wá sọ yìí àtúnṣe ti dé. ẹ ṣàtúnṣe. ẹ ń ṣàtúnṣe. ó tán ìwọ tí mò ń fẹ́ nù ẹ ṣáà ti ṣàtúnṣe. kò sí wàhálà. kẹ wá kìlọ̀ fún àwọn ẹ̀ṣọ́ yín ọ̀kan wà níbẹ̀ tó lágídí. nígbà mo ti ní wọn ṣàtúnṣe ọ̀gbọ́dọ̀ tó máa wá wíjàre mọ́. àbí wọ́n ṣàtúnṣe. kábíyèsí yóò dà fún yín. wọ́n ṣàtúnṣe. kábíyèsí ẹ ṣe wo. ọ̀ka ìláyé. ọ̀rẹ́ la ó mọ. ọ̀rẹ́ náà ni. ẹ ṣe wo. ẹ tó ní ọ̀rẹ́ tòun ò ní jọba ni òun gan ò ní ṣọ̀rẹ́ ọba ni. ẹ wo nǹkan tó ṣe mí èmi làlàmú ń sọ̀rọ̀ sí tálàmú ń pàṣàmọ̀ ọ̀rọ̀ fẹ́mi pípé tó àjọmọ̀ èmi àtòun lógún bàbá Kúdóró tá a gbẹ́sẹ̀ lé torí kóun ó lè jẹ tòun kémi ọmọ jẹ tèmi ẹ dákun èmi àti Àlàmú jọ wà ń ṣàwáwò débi pé àjọ máa pín nǹkan jẹ bí ọba lèmi bọ́bá tiẹ̀ wá jẹ́ pé ìwọ náà lọ ṣàtọ́kùn mo ṣe gbẹ́sẹ̀ lé ohunkóhun ọ gbọ́dọ̀ máa wá bá mi dùn nǹkan ni kì í jẹ́ tọmọ tí baba kó má làálàá. ṣé kàtà ṣé kàtà. àfiyèsí o. èmi ló dé tó ń kà mí lóhùn. àfiyèsí o. èyí ṣe bọ́ọ̀n mo gbé agbádá kan sórí iná mi. inú rẹ̀ ó dùn. ṣé kàtà. ṣé bọ́ ọmọ yìí pé iṣẹ́ ìgbọ̀nsẹ̀ nìkan kì í fi ọmọ ẹni. bẹ́ẹ̀ ni bàbá. ǹjẹ́ ọmọ ẹni tó ṣe kó lọ́dọ̀ mi. ojú olóhùn ló sọ mi pé àlejò kan ń bẹ pẹ̀lú mi láàfin. àmọ́ iṣẹ́ tèmi ń ṣeun kò fún un láyè kí n lè yẹnu padà pé irú àlejò wo ni o ìmẹ́ntó wa. Ṣìkàtàn. àfiyèsí. Àlàmú ọ̀rẹ́ mi ní ń bẹ lọ́dọ̀ mi. àyìn Àlàmú kan náà. bẹ́ẹ̀ ni sórí létí ń lọ òun wọn ò fẹ́ kó débẹ̀. kálàmú mọ̀ délé. bẹ́ẹ̀ ni mo sì sọ pé iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ẹnìkan kì í fi rọmọ ẹni. àfiyèsí. o sì gbọ́dọ̀ mú sẹ́wọ̀n jẹ́ ní wàrà àti ìṣà. àfiyèsí ó ti di ṣíṣe. ọ̀ká yìí láyé. àfiyèsí. ẹ gbà mí ẹ̀gbin. wọ́n jẹ́ kó o mọ̀ pé ọba ni mí èmi nìdá méjì ìlú tí wọ́n ń pè lẹ́nìkan ṣo. wọ́n jẹ́ kó o mọ̀ wípé tó bá kú ẹdẹ tó bá kú àgbà Òṣùgbó méjì lédi igi a máa gbégi jó.
délé àwọn àti àwọn tí kọ̀ ọ̀pọ̀ wa ni wọ́n wá kọ gbogbo ọ̀pẹ náà tọ́ làwọn á pín. ẹ̀yin tó bá ti wí náà ni. bàbá wa olórí ẹbí ọ̀rọ̀ kan ni mo fẹ́ fi tó ilé tí ìwà pé. ṣé a wò. ṣé ẹ mọ̀ pé lẹ́yìn ikú àbúrò wa Àlàmú kábíyèsí ìlú wa yìí ó sì ti gbẹ́sẹ̀ lé oko yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́yìn ikú Àlàmú náà ló wá yọ̀ǹda oko náà fún wa tó sì jẹ́ pé ẹ mọ̀ páwa méjì yìí náà ló kù ní orí oko náà. Adéníyì ṣùgbọ́n kinní kan bà ń lẹ́rù ẹni tí ń bà ń lẹ́rù àwọn tí ń bẹ lẹ́yìn wa ìgbà ò lọ́tún ìgbà ò lósì. ẹni bá jẹ gbì ní kúgbì àwa ò ní bá wọn kúkú ọ̀wọ̀wọ́. èmi ò tiẹ̀ ní bá wọn kúkú ọ̀wọ̀wọ́ o. àwa ò ní bá wọn kúkú ọ̀wọ̀wọ́ àwa á jẹ oko yìí á jẹ gbó kọrin kése ni àbẹ́rẹ́ ṣé bí fàájì bẹ̀rẹ̀ nu. ẹni tí ó bá jẹ gbì kan ò lè kúgbì. àwa ò ní bá wọn kúkú kankan á jẹ oko yìí kọrin kése á gbó kankan. fàájì ló kù fàájì ti bẹ̀rẹ̀ á mọ̀ ṣe fàájì. ìgbádùn dénú adéyí ọ̀kàrẹ̀ ẹnu fàájì làwà. ọ̀kàrẹ̀ ẹ máa wò ó àwọn ẹ̀ṣọ́ ò bá nu. ẹ ǹlẹ́ o ẹ pẹ̀lẹ́ bó ṣe rí pẹ̀lẹ́ o. ká sọ̀rọ̀ ẹni kábíyèsí gbẹ́sẹ̀ kúrò lórí ilẹ̀. ohun tó ṣẹlẹ̀ ni pé àwa ni olóko yìí bàbá ìran bàbá wa lónìí kábíyèsí gbẹ́sẹ̀ lé tẹ́lẹ̀ ó sì wá yọ̀ǹda rẹ̀ láwa pera wa pé ká wá wo oko náà lọ a fẹ́ wo gbogbo inú a fẹ́ rìn pẹ̀lú olórí ẹbí wa a wà rìn káàkiri gbogbo ilẹ̀ náà lọ. kábíyèsí èèyàn dáadáa ni. èèyàn pàtàkì ní kábíyèsí. ṣé ẹ rí bí kábíyèsí ṣe wá gbẹ́sẹ̀ kúrò lórí ilẹ̀ o orí yín ló gbélé orí yín ló gbélé ẹ wò mí ẹ wò kè kí lẹ rí. òfurufú ni. òfurufú ọmọ ẹ wò lẹ. mo rí erùpẹ̀. erùpẹ̀ ibi tẹ́ sùn lẹ́dẹ̀ yìí. ẹ má yìn bọ́ o n ò ṣe eré bọ́ o. ilẹ̀ ilẹ̀ òyìnbó fún lórí ẹbí o. bó bá gbẹ́sẹ̀. báwo o lè pẹ́ mi bó ṣe pọ́ lórí ẹbí o bẹ́ẹ̀ kọ́ láyéláyé kàkà kílẹ̀ kú ilẹ̀ ọ̀sán ni. ìyá tí ó jẹ ọ̀pọ̀. ìwọ náà láyé ta ògún ní tọ́lé náà àwọn ìyá mi ní fowó àpáta kọ́lé omi ní wọlé ẹja apàjùbọ̀ ní bọ́lé àpàrọ̀ jẹ́ ilẹ̀ báńkì àkíkún mọ̀ pé ilẹ̀ ìwọ láyé ta bẹ́ẹ̀ mi èmi ṣe gàtán èmi ṣe gàtán kó má dáa fún yín ẹ wò mí mo bá ní ta ló pa yín ẹlẹ́mìí ṣì gàtán ni. mo ti èmi náà mọ pàlàmú èmi mọ pa. tá ń rán ẹ níṣẹ́ tá ń pé o báwọn pààyàn. tó dọ́rọ́ wọ́n ṣe báyìí padà mo da gbogbo. kúrò òun ti di Olóhùndé padà bí mo ṣe sọ. Olóhùndé lóòótọ́ o ti dé nǹkan tó dé wọ́n ti yọ̀ǹda rẹ̀ fún ọ. ní sùúrù èmi nìkan kọ́ ló sọ fún èmi àtàwọn olóyè àtàràlù ló ṣàlàyé fún ló bá tán. ọba ṣẹ̀sín pọ̀ ọba tí ṣẹ̀sín o mọ̀ ń bọ̀ o. tèmi bá mi àṣọkúta àṣẹ ẹsẹ̀ rẹ̀ hàn dé Àlàmú kó mi sí wàhálà ẹ̀sìn dé. àbúrò àwọn èèyàn wo tún làwọn èèyàn yìí pàápàá nídàájí tóorun tún ń kó èèyàn àtún ní sùn ẹ máa yé ìjẹ ni báyìí tí ẹ tún ṣàìsùn báwọn kan ò lùlù lọ́gọ̀jọ́ ìdájí tó yẹ kó oorun tún mú èèyàn rẹ̀ súrẹ́sú ẹ tún pariwo léèyàn lórí ṣé ẹ máa yé ìjẹ ni ẹ fìlú ilẹ̀ fún mi o irú òsàwọ̀ lẹ́ ń sì tẹ́ ẹ̀ tún ní já sùn. mo ohun tí ń ṣe. As-salatu khayrun minan nawmi. sáwọn èèyàn ò ní tì ní yé ẹ bàlújẹ́ o
bàbá fẹ̀yìn ilẹ̀ ẹ̀ bàlùjẹ́ bàbá fi yín lẹ̀ ẹ̀ bà yìí jẹ́ ẹ̀ wà bà yìí jẹ́ kẹ́ẹ̀tọ́ bà yìí jẹ́ wọn bà tí ń jẹ́. gbogbo yín ti ń pò sàyìn ló sọ pé ìdájì nílẹ̀ tún máa pò sàyìn òsà táyì ń ṣe ló sàn gan tó sọ pé ìdájì lẹ̀ ń ṣe mò ń bọ̀ àbá yín mò ń bọ̀ o ẹ tún máa pè é ẹ̀yin àti òsà náà ọ̀nà kan náà lẹ́gbàá ní ẹni tó fún yín láyè kábíyèsí ìwé èrè tó fún yín lẹ̀ tẹ́lẹ̀ bàbá ẹ̀ ló fún yín àjàtúkà tàgbáàrin yín mú bọ̀ ẹ bá pè é o àjọ pò àgùntẹ́wu tó gbọ́ àjọ kó nìkan lẹ̀ lóòótọ́. ẹ dìde kírun. kò sí àdìgbà tó sọ bẹ́ẹ̀ mo ti ń dìde ń bọ̀ àbá o. yàrá mùsùlùmí ẹ wá wọn kọ́ là ẹ wá sọrí ẹ dìde kírun. àní sùn báwọn kan ò lùlù láàjì àwọn kan pariwo àsìkò tó ọrùn ń dùn rèé àsìkò tó ọrùn ń dùn. mo ń bọ̀ o àjọ pé òsàyìn nìsín o. kárí àlùwàlá àlùwàlá mọ́ṣámọ́ṣá o. ó kárí rẹ̀.